Gbogbo mùtúmùwà àkú ọdún àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló tún fẹ́ ṣàn. Ẹni ń darí ya ẹlẹ́tàn, à ń tẹ̀lé ń wá pidánpidán. Ẹni máa kú ti wá pàdé ẹni máa pa. Àsáwọ̀pọ̀ láàrin ìjọ lóòótọ́ lọ́tún lósì àtàárín gbùngbùn. Àwùjọ òjọ wọn a fi ń làálá. Kìkì ìlú iyán hàn nílùú ń lù fálùjọ. Aláàlá àtàlálà ó ń kú lẹ́sẹsẹ, kò ní jẹ́ tán ọmọ tí bàbá kó má làálà. Omi bí ò tiẹ̀ lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ a máa wọ́yan rìn kẹ́lẹ́lẹ́. Ibi wẹ̀ fúùfù lẹ̀lẹ̀ ní ń darí ìgbẹ́ sí. Ibi wo lówó ẹni ní rán ní lọ. Orí wo bí gbé mi rè o, ẹsẹ̀ mi wo bí ire gbé mi yà sí o. Ká ṣọdún ayọ̀, kọ́dún eléyìí tó ń bọ̀ kó yàtọ̀, kó dára jù báyìí lọ, kó san wá sówó, kó san wá sọ́mọ, kó san wá sálàáfíà. Ẹ wà lálàáfíà o, ó dàbọ̀. Ká tún pàdé láàárọ̀.